Omo Oru Ijebu Omo Oru Wasale jejejejeje bí ẹni orobìnrin o àádọ́ta máa ló gbé o. Òṣèré wa tún ṣàmọ́dún, òṣèré wa tún ṣàmọ́dún, oṣọdún èyí ó wá ṣe púpọ̀. Òṣèré wa tún ṣàmọ́dún, oṣọjọ́ ìbí wa ṣe púpọ̀. Òṣèré wa tún ṣàmọ́dún, oṣàdọ́ta èyí ó wá ṣe púpọ̀. Òṣèré wa tún ṣàmọ́dún. Adéníkẹ́ ó kú oríire ó kú ayẹyẹ ọjọ́ òbí òní. Àṣẹ yìí ṣàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ báwọn ṣe lọ́lá Ọlọ́run ọba. Ọ̀pọ̀ náà jọ bí yín sáyé o. Adéníkẹ́ wọn ò mọ̀ sí láyé mọ́ o, kì í ṣe mímọ́ ṣe rẹ̀ abẹ́ agbára rẹ̀ bí kò ṣe ti orí ọ̀fẹ́ tó rí gbà lọ́wọ́ Elédùmarè ọba. Ó wá bá ọ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba gbanigbani tí aráyé ń sáyà. Ní mo bá ọ dúpẹ́ lọ́wọ́ ọba kọ́dá ayé o, ọba ṣẹ̀dá ọ̀run gbanigbani tí aráyé ń sáyà. Adéníkẹ́ mo tún bá ọ dúpẹ́ lọ́wọ́ orí rẹ̀ àpẹẹrẹ o, orí rẹ̀ àpèsìn mèébórí kúrò láwùrè ẹni. Ó jẹ́ kó wá láyé wà láyọ̀ wàtá láfíà. Ó kó àdùn òkú yèdùn o. Àṣẹ yìí ṣàmọ́dún ọdún ayọ̀ ọdún dùnú ọdún rẹ̀ ló sì mọ̀ báwọn ṣe lọ́lá Ọlọ́run ọba. Orógbó ló ní ọgbọ́n òbí ló ní òbí kú bẹ̀rù bíbá ló jẹ́ dànù láyé rẹ̀. Màmá Táyọ̀ máa gbọ́ wíwìrì ọ̀rọ̀ lẹ́nu mi. Òwádùn òrógbó àgbò, òwádùn bí àgórí àtẹ. Òjòjò wá ní sòwò kọ́mọ́lẹ̀ náà jà kókó lára ọ̀tá lé kókó lára rẹ̀ ọmọ ọ̀lẹ́. Adéníkẹ́ ojú irun kì í pọ́n rí o. Àyà dẹnu sí ọjọ́ wọ ládàá ikú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ wo nípọn lọ́lá Ọlọ́run ọba. Òwò kọ rẹ̀ òwò ọmọọba Abíọ́dún náà ló ní ìwámọ̀kì ọ́ ní gbèjègbè ẹjọ́. Òwò ní àyà mi kò ṣe fi wé rárá. Òwò ní àyà lálùbáríkà láyà tèmi. Abíọ́dún ló ní ìwámọ̀kì ọ́ ní gbèjè. Òwò ní ìwámọ̀kì ọ́ ní gbèjègbè ẹjọ́. Òwò ní àyà bíi tirẹ̀ wọn rírí nílé ayé. Òwò ní èjìká mi ní o. Adéníkẹ́ níyẹn èjìká mi ní igi lẹ́yìn ọgbà mi. Aládùúró tí mi àyà rere lọ́dẹ̀dẹ̀ ọkọ. Òwò ló nínú rẹ̀ ní ọ́ ọkọ rẹ̀ ló níwà àrè ọlọ́gbọ̀n ire afẹ́nifúre àyà rẹ̀ ní ọ́ ó ní kí ọ dáadáa. Òwò tún ní ìjẹ́lẹ̀ wọn bàbá tó bí ọ lọ́mọ gangan. Òwò Omo Oru ní ọ́ Adéníkẹ́ járe ní àwọn bàbá tó bí ọ lọ́mọ gangan. Òwò Omo Oru Ijebu gbọmọdé. Òwò ọmọ afẹ́ ẹja. Òwò Omo Oru Ijebu Omo Oru Wasale jẹjẹjẹjẹjẹ bí ẹni tó robìnrin rí o. Òwò ọmọ iṣu nílé kò sọ́bẹ̀. Òwò ọbẹ̀ tí ń bẹ nílé òkú bọ̀ ọ́ni. Òwò ọmọ akẹ́nu ń gbọ́. Adéníkẹ́ lẹ́ ọmọ akẹ́nu gbókẹ́rù ó bára wọn nà. Òwò ọmọ yan ọ̀gùn ṣẹ ẹ lóhùn. Òwò ọmọ àjẹbẹ́ ní pẹ́rì ni wọ́n kú kí àwọn bàbá tó bí ọ lọ́mọ. Ọmọ jagun aṣọ ọmọ olúmọ ọ̀tá. Òwò máa dúró mọ́dé o. Ìjẹ̀bú lẹ́ máa dúró mọ́dé máa dúró mọ́sù gbẹ̀dì ìyẹ́jẹ́. Ọmọ ẹlẹ́dì iye òkòkò mọ̀gá. Àdìyẹ bá a lókun wọ́n bá a lókun. Adéníkẹ́ ó bá lókun arọ òrokun arọ radìyẹ ọmọ ń ṣe ni. Òwò yọ̀yọ̀ ń yọ òwò yọ̀yọ̀ má yọ ọmọ o. Adéníkẹ́ mi bóun tí ń ṣe ni ó lè pa nílé
bàbá tó bí ọlọ́mọ Mahama-Dayo Mahama-Dayo máa gbọ́ bí mo ti kó kí àwọn bàbá tó bí ọlọ́mọ gangan òwò ọmọ Ìjẹ̀bú-Èrè ní ìwà ọmọ bàǹtà ọmọ olú ìwà òwò ọmọ alágẹmọ mẹ́rìndínlógún ọmọ alágẹmọ òfin yòwò ni wọ́n kó kí àwọn bàbá rẹ̀ gangan wọ́n ní bó bá òjẹ́ báwí ní rẹ̀ níwíníwí ni ó bó bá òjẹ́ báwí ní rẹ̀ níwíní tó o bá tún wá òjẹ́ pàfẹ́ ní rẹ̀ tó kù sọ́dún alágẹmọ ọlọ́mọ alágẹmọ àbí ìdóhùn ìwíní àyàdẹ́nu sì máa gbọ́ kò fẹ́ bá ọ dẹnu lé àwọn ọkọ rẹ̀ gangan àyà ọmọ bàbí ọdún ọkọ rẹ̀ lọ́mọ ní ti rẹ̀yìn òwò ọmọ rẹ̀yìn rẹ̀mọ ìṣọ́bùlà ló ń kó kí àwọn ọkọ rẹ̀ ọmọ olúmọ̀ta jù wọ́n lé òwò ọmọ lápòrò gbọ́dọ̀ mi ìta òwò ọmọ ẹkùn ẹran mímí ni wọ́n kó kí àwọn ọkọ rẹ̀ gangan òwò ọmọ gbọ́wọ́ òwúkọ jọgọ ọjọ́ nínú ilé àwọn ọkọ rẹ̀ gangan ni àṣẹ ìṣàmọ́dún Adéníkẹ́ àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ ọdún dùnú ló sì mọ bá wọn ṣe lọ́lá Ọlọ́run ọba àjò wá nídùn títí kó nílé mọ̀mọ́ rẹ̀lé àgbẹ̀sẹ̀ tán rẹ̀lé dárò alùkọ́sẹ̀ tán rẹ̀ bí kùsù lékelekẹ́sẹ̀ tán rẹ̀ bí kẹfù àkọ́kẹ́sẹ̀ tán rẹ̀lé bàbá tó bí lọ́mọ bẹ́ẹ̀ mìíràn ẹ̀sà ń gbóhùn erin bẹ́ẹ̀ ò mọ̀ sá ẹ̀sà ń jí ọlọ́bẹ̀ bẹ́ẹ̀ ò bá mọ̀ ní ẹ̀sà ń gbóhùn ìrìn ọ̀rọ̀ lẹ́nu ní èmi làkàn kẹ́ẹ̀jà ń ta o ọmọ Ajayi gbóyè rú gbóyè ga èmi lọ́mọ ìkejì ìlú Ìjàyè Ìjẹ̀bú ní tẹ́lẹ̀ àwọn bàbá tó bí mi lọ́mọ òwò tún di ìjọ mi ọjọ́ rẹ̀ o òṣèré wa tún ṣàmọ́dún òṣèré wa tún ṣàmọ́dún oṣọdún èyí ó wá ṣe púpọ̀ òṣèré wa tún ṣàmọ́dún oṣọjọ́ ìbí wa ṣe púpọ̀ òṣèré wa tún ṣàmọ́dún oṣàdọ́.